Kilarigbo TV ikoni amuludo akoko ton gbe asa ti ise. Thank you.
ori te bi pe waye ko ni ya bari awe asigbo ti to ti awon baba baba ma bere si wori sugbon ko to wori baba n to gbogbo wa ninu inu ani kokan wo ni baje e jo pepe wa idi e je ka dake ni bayi ma pe awon baba lati bere si wori lati ko baba wa oba luse John tell you no. E won ni ka dake o. Baba ni ka dake o. Baba ni ka dake. Dama block bi a ma do ni jade. E je je ka dake. Odu ara ta ma ba jade ni. E jo. Thank you.
Thank you.
Loko re Arole Odua Ameri sa ka te be lana Olori mo ti gbo mo mo to lati ani beka Olori Ameri sa Loko re I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to be able to do it. I'm not going to
àjọ àwọn olóṣìlìkì ìṣẹ́jú méjì ẹ̀kọ́yáyá olóṣìlìkì ìṣẹ́jú méjì olóṣìlìkì ìṣẹ́jú méjì. Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti